ìgbà ọdún kan ni fún bàbá wa Adébísí Síjú-Adé Àdìó ọmọ Aládéjọbí. Àṣàkẹ́ gbóhùn sókè, kí ló ti wí? pírí lẹ́yẹ ológo ìjọ ẹ̀rọkùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ Adébísí Síjú-Adé Kọ́láwọlé o. Kọ́láwọlé ọmọye Ètúnjí àpèlà ní pé ó sì gbéra nílẹ̀ ọ̀dìdè. Àdìwọ́ ẹ̀dùn ọmọ olórí àwo ọ̀tá tí wèrèwé ní tèkútélé. Ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ní gbéra nílẹ̀ ọ̀dìdè ara láwùwò. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Bẹ́ẹ̀nìyàn ò dúpẹ́ Ọlọ́run á sì dúpẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Bẹ́ẹ̀nìyàn ò dúpẹ́ Ọlọ́run á sì dúpẹ́ o. Ẹ má jà gbàgbé aṣọ́rẹ́. Àdìó ẹ̀dùn ọmọ olórí àwo akàwé gboyè. Adébísí Síjú-Adé Kọ́láwọlé ọmọ Káyọ̀dé oyè Ètúnjí o. Àdìó ẹ̀dùn ṣe bí wọ́n ní ń ké sí. Onímọ̀ tán fi mara yòókù. Bàbá Olúwa Kẹ́mi bàbá Dámiláre. Bàbá Yétúndé ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ní bọ̀ ó jàre. Àjọ̀dún ọjọ́ bí rẹ̀ ló ti jẹ́ ọdún ayọ̀, ọdún re, ọdún tẹ̀síwájú lọ sí ìmọ̀ṣe nínú ara líle. Ọkọ Florence ní kí òun ò kẹ́ ní kankan. Bàbá Olúwa Dámiláre ní kí òun ò kó lò síyàn. Bàbá tó yọ̀ sí o, bẹ́ẹ̀ bá wá mi wálé, bẹ́ẹ̀ bá bá mi nílé. Mo ti rè é kẹ́ni rè bàbá fún mi láyọ̀ ní wíwọ̀n ó jàre. Ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé. Ẹ mọ̀ pé ọlọ́dún ní kádùn ẹ̀ ti pé bọ́dún bá wọlé dé. Ó ìròyìn ní mọ̀ tiẹ̀ nínú àǹfààrà. Ìyàn ògògó mọ̀ tiẹ̀ lórí àtàn ìran èkó ló ní mọ̀ tiẹ̀ lálàrèrè rí mọ̀ tiẹ̀ nínú gbólá. Aládìwọ́ àgùntàṣọ́ ló ti mọ̀ tiẹ̀ láàrin wa ní sẹ́ńsà gbàjà. Mo bá ọ dúpẹ́ lónìí bàbá tóbi lọ́ba. Adéròhùn kẹ́ńkọ́ tẹ́ńbẹ̀ lálàáfíà ara ṣára rẹ̀ lé. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó ní àtúrọ́dún bàbá. Ọ̀pọ̀lọpọ̀ náà jọ bí yín níjọ́ kan náà wà láìwọ̀n sí nílé ayé mọ́. Olú ló dá ọ sí ọ̀tún wá di rekete lójú àrò nípìn Adìorè adùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Sìngárò àmọ́ bí ọjọ́ èyí ṣe dédé ẹnu. Adùn wò lójú adára mọ́ kù síbi kankan. Bí ò bá sí tọ́mú bàbá, bí ò bá sí tọ́mú tí ń bẹ láyà obìnrin Àdìó bá lẹ́wà jóbìnrin lọ́pọ̀ ọdún. Happy 70th birthday o Sìngárò. Gbogbo ọmọ St. Luke Mọ̀dúnẹ́ríà ló rán mi sí ọ. Gbogbo ọmọ Luke Mọ̀dúnẹ́ríà náà rán ní sòròrò tí ń ké. Oró tí ń kún yòmùyòmù Àṣàkẹ́ ọ̀la oró tèmi òun parí bẹ́ẹ̀ ni ò pọ̀pẹ́. Àmọ́ bó bá di ní gbàgede orin, bó bá di ní gbàgede orin, àwọn tàwọn tàtẹ̀ nínú mi ẹ̀wọ̀n bá ń délé orin. Gbogbo ọmọ St. Luke Mọ̀dúnẹ́ríà náà ní wá kí ọbẹ̀ ológun kẹ́kẹ́. Wọ́n ní wá kẹ́kí kojú ọmọ kí lẹ́mọ̀ dàgọ̀jọ̀gọ̀jọ̀ onílò níjẹ́ ní abẹ́ lọ́wẹ̀ bàbá ẹ̀kọ́ ọdún. Pàlú mi wá fò ó dìrí àwọn bàbá
tó bí ọlọ́mọ bàbá Adérónkẹ́ o. Bàbá Olúfẹ́mi mo gbọ́dọ̀ dùn ẹnu mi. Ìgbà èmọ̀sẹ̀ nídìí ògún níbi tán ti gbé bí ọlọ́mọ mo rí bà lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ìgbà èmọ̀sẹ̀ nídìí ògún ọmọ aróko fọ́mọ mú jẹ́. Ìgbà èmọ̀sẹ̀ níbi ẹnu ti gbẹ̀ kó wá. Òlé ọmọ amúlẹ̀ tògún ọmọ àríbàmú bá mú kílẹ̀ ogun pìrìpìrìpìrìpìrì. Araba kan rẹ̀ gẹ̀jì tí ń bẹ nípẹ̀kọ́ pópó lé. Kọ̀nàkọ́nà orí rẹ̀ àfò rákírákí àgbègbè orí rẹ̀ àfò rágájìgì rágájìgì. Rágájìgì làgbègbè orí rẹ̀ fò nílé yìí. Bí mo bá wá kì í ọ sí tọpalẹ̀ ń pè kò ní hun mi. Torí bẹ́ẹ̀ ní sórí ìrùn àwọn bàbá tó bí bàbá yín lọ́mọ. Tápà èjì nànà bàbò. Tápà èjì nànà bàbò. Tápà èjì nànà bàbò. Àdìwọ́ ẹ̀dúró ọmọ olórí àwo lẹ́tọ̀ ń gbọ́dún dùn ẹnu mi wọ́n ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Bísí lọ́lọ́ mẹ́rànkú àgàn bísí lọ́lọ́ àgàn ànú mi ilé ọmọ òye ọkà. Ẹgbàánu mi yóò bọ́kà rẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọ̀bọ̀rọ̀ funfun ọkà ọ̀bọ̀rọ̀ pàìpàì ọmọ àfárọ̀ dáná kúlíkúlí Àdìó. Àdìó ẹ̀dùn ọmọ olórí àwo Sìngárò lẹ́mọ̀ọ́jọ́ lónìí ìjọ ẹ̀yẹ rẹ̀ ní oníṣubú ara oníṣubú ẹ̀mí láéláé. Ọmọ eríkú sílé ọlọ́wà lápá nìkì lọ́wọ́lọ́wọ́. Ọlọ́wà ògbúdọ̀ ìyàgbàdà kó sì rìn jẹ erin ò sì gbúdọ̀ rà. Ọmọ àlìkálẹ̀ ọmọ jímọ̀ gan. Ọmọ gbẹ́lẹ́bí kí n lọ lọ́nà èrò ògbúdọ̀ sún bàǹdé lọ́nà ẹ̀gbọ́. Ànú mi ara ìdí ògún bí sí lólú ara ń sóńgbé. Ìdí ìgbàlọ́ lọ́jà gan sóńgbé nílé bàbá tó bí ọlọ́mọ. Sóńgbé nílé ẹ̀gbọ́n ànú mi ọmọ òye ọkà ọmọ àfárọ̀ dáná kúlíkúlí. Igbó bí ni ànú mi òdòdó òjò gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́ ìkòkò bí ni òdòdó ọ̀tẹ̀rì. Yọmọ tí òbí ni Adébísí òdòdó ọ̀pàrọ̀ gidigba wálé. Mo gbọ́ pélé tápà ń jóúnjọ́ sí. Mo gbọ́ pélé tápà ń jó mo sáré títí mo fẹ́ ẹ kú. Mo sáré títí mo fẹ́ ẹ bọ́dọ̀ ọ̀yà lọ. Ọmọ Káyọ̀dé oyè Èsújí o. Nítorí aṣọ kọ́ torí ẹ̀wù kọ́ torí ìsàsùn ẹja ni. Òkú tápà wọn sọ̀rọ̀ sí i lálẹ́lú ọ̀yà wẹ̀rẹ̀ wọn sọ̀rọ̀ gbà. Bíràn tápà abákú wọn ní àmútutù òwú wá Olúbísí wọn ní àwọn afárá oyin. Tùtù òwú mi dọ̀pọ̀ nílé afárá oyin mi dọ̀ wọ́n gbogbo. Tá a bá rẹ̀ tùtù òwú Àṣàkẹ́ ọlá tá a rá fárá oyin ó kẹ́ni tí ó bá wà gbẹ̀lẹ̀ lókìjọ ká tó sin tápà lálẹ́lú ọ̀yà. Àdìó ọmọ Olúkáyọ̀dé ó tún kẹ́ni tí ó bá wà gbé padò fọ́jọ́ méje ilé àná mi ọmọ òye ọkà. Ọwọ́ kan ṣoṣoṣo láfi tí ọmọ bá ti fi kọjá lórí omi ìrù láfi tàwèrè mẹ́gùn. Bàbá tó bí lọ́ba Kàwọ́ Adérónkẹ́ o. Àìnílé bàbá ká má nílé ìyá ńlẹ́ o. Àbẹ̀wò ọ̀la tó dolóògbé ń jọ sí kọ́lọ́hún kó tẹ̀lé fèèyàn rè. Ǹlẹ́ ọmọ ẹlẹ́rìn mọ̀sá ọmọ eléwé ládọ́gba ẹ̀rìn rorò. Igi kan tó yá dínà nílé olówó ń jọ sí. Èjọ́mọ ẹlẹ́rìn ò lè ro kókó jẹ́ bàbá ẹlẹ́rìn ó yẹ̀ nà. Ẹ̀rọ ẹlẹ́rìn ń sáré ká àbẹ̀wò ọ̀la o. Dákun mọ̀sùn láyà olùgbàlà rẹ̀. Ọlọ́jọ́ bí òní adúpẹ́ pẹ́ òkun fọlọ́run ọba tó ní ọ̀hún tún rọ́dún. Ọjọ́ pé ọjọ́ kò mo bá yín dá sọ́dún kẹ́ṣe tẹ̀mí nínú owó nínú ọ̀la nínú tàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Báàmí àgbàlagbà òye mọ́rin ọ̀fadà ìbànújẹ́ oníkan ní kábùkù láéláé. Ìláyà ọlọ́ràá bí ó wá níjọ́ mọ́ ó bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ ọ̀pọ̀ ọdún. Báàmí o ọkàn yá balẹ̀ ara yá lè kókókókó. Ibi
gìjàgìjà ńlá abẹ́kùn onírẹ̀yìn ara yóò mọ̀lẹ́ ní òjòjò níṣòwò kó má lè nàjà kókókó lára ọ̀tá lé bàbá kẹ́ẹ̀pẹ́ bí ewé mọ́pẹ́ ó ti wá wù kẹ́ẹ̀pẹ́ nílé ayé tó ẹ̀ ní mọ̀sáré ọmọ ijó àjùmọ̀jò kò nídìíjú ẹ̀yìn nìkan lójú àgbo alẹ́ lágbà ọkọ mo rẹ́ni kejì tó dolóògbé jọ sí ọjọ́ alẹ́ yóò ní polúkúmuṣu àgbówọ́ ń tọ́ka àdàgbà fáyà ralẹ̀ ní ti ìjàpá àgbófọwọ́ pawú ní ti àdìo àdàgbà fẹ́rígì tóbi ọlọ́run wà ní jẹ́ kánjú kú lágbára ọlọ́run ọba bàbá 70 etí yín bá wá ń já abẹ́tí yín bá ń já ẹ̀wọ̀n mi kan ọmọ ẹ̀ ní pé bàbá gbogbo sẹ́lú mọ́tàlẹ́rì àná ní kí yín bí ológun kẹ̀kẹ́ o wọ́n ní ìràyìn jàjà bí ọlọ́gbọ̀n ọba ọ̀bàjà wọ́n lọ́dún ayọ̀ ọdún ayọ̀ ọdún ayọ̀ ńlẹ̀ sí mọ́ ṣe. tó àgbẹ̀ ṣetán rè lú aró àlùkò ṣetán rè lú kò sùn lékelèké ṣetán rè lú kẹfún àṣàkẹ́ ọ̀làlẹ́mí jẹ́ ìjáǹsì dìvà abilọ́yàn ọ̀yányàn mi ọmọ onítẹ́rẹ́ abẹ́ ọ̀tá olówó joyin ló kọ́ bàbá mi Gàníyù Àkànjí lọ́rọ̀ tí kọ́mọ ní kéwú ń jọ sí ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ tápà tápà.